Wọ́n fọwọ́ mi dára alẹ̀ dọ́mọ. Ìwọ ó fọwọ́ rẹ̀ dára alẹ̀ dọ́mọ. Epo lòlòjú ọbẹ̀, orí dọ́mọ ó sì yan. Ẹ̀yin ó fọwọ́ yìí dára alẹ̀ dọ́mọ. Ìbálòdé tòní o. Ire mi dé o. Alálùbáríkọ̀ ọmọ ni mò ń pè lọ́wọ́. Ọmọ ni dẹ́. Báládì yóò sí ilé ọmọ onídogún ẹ̀kú. Ìláyà ọlọ́run ọba tòní yóò kú nílé wèrèwé. A ò ní kí ọgbìn bí iṣu lágbára náà àṣẹdá tó dá gbogbo wa. Happy birthday to you o. Òkìkí ọlọ́mọ tí ìjọjọ́ ọ̀gbìn lòdì o. Ilé ọmọ Yusufu náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ó ti wá ṣọdún eléyìí náà kórìjó tó tẹ̀ ní ìláyà náà bò wá níjó ọkọ̀. Ọdọọdún là ń rorogbo òkìkí ọlá máa gbóhùn ẹnu mi. Ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rámọ̀bù lórí àtẹ kórìjó pẹ̀lẹ́ ayé. Ìwọ ò ní gé egun kẹ́yìn ẹran, ò ní wà kísà kẹ́yìn aṣọ. Òkìkí ọlá o, olódìrí àwọn bàbá tó bí ọlọ́mọ yan tí ò lè bẹ̀ kó má ṣàfihàn. Ìwọ ni Ìbàdàn nínú Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ilé ọmọ àjẹ̀gí yóò, ọmọ àjẹ̀gí yóò, ọmọ àfikàrà ń fọ́rin ni. Ìbàdàn lógún mọ́lá olódò kẹ̀rí lójú ogun owó kan bẹ̀rẹ̀ bí ìyá. Ìbàdàn ló ní kúnlé alágbàlá ẹ̀jáyà. Ìlú Àjàyí ògidì olú ọmọ oníkọ̀ǹga ìjìkan. Ìlú Àjàyí ògidì olú òpó orí ẹ̀fọ́ ṣàtìlàtìlà. Ibi tó ń pèlè àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Alágẹ̀lú ni ó. Òkìkí ọlá àgbẹ̀fẹ́ ọmọ Alágẹ̀lú ni ó. Dákúnjẹ́ gbóhùn rọra sí mi torí wọ́n ti ní tògùn là ń kó Ìbàdàn lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìran bàbá yìí là ń lẹ̀ kó má jagun mọ́ tó tún fún bá mi lọ́wọ́ ogun ní kíkankíkan. Ọmọ Olúbàdàn yìí jákun máa gbọ́ o. Nbí Alágé ló lẹ̀ dá. Atan ọjà bọ́n ló lò ṣogbo. Irúwọ́ ògìrì wá ní wọ́n ní lẹ́yìn àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ agbọ́sásọ́ ogun tí ò ní sá ni ọ́. Àbẹ̀fẹ́ ìlẹ́ ọmọ agbọ́dọ̀ yàmáyà. Tòní tàànà tí kálukú ń jọ̀yà rẹ̀ lójú. Ìgbéléyẹlé lomi tí